ẹ kú dédé ìwòyí o. Orúkọ mi ni Sam Adéọ̀sùn. Òjò àánú òun ló tún dé sí etí ìgbọ́ yín àti sí ojú ìwòran yín. Ẹ jẹ́ á gbàdúrà. Ọlọ́run wa, a dúpẹ́ lọ́wọ́ yín fún ojú rere yín, a dúpẹ́ lọ́wọ́ yín fún àánú yín. A yìn orúkọ yín torí pé ẹ ṣeun, nítorí pé àánú yín bẹ láàyè. Ọlọ́run wa, Olúwa ẹ gbà ọpẹ́ wa. Jésù Kristi, Olúwa ẹ gbà ìyìn wa. Ọlọ́run ìyanu ọ̀rọ̀ tó ń jáde báyìí. Bàbá, Olúwa ẹ ṣí wa níyè. Olúwa ẹ ṣí wa níyè. Ẹ ràn wá lọ́wọ́. A ó yìn orúkọ yín. Jésù Olúwa wa. Àmín. Tó recorded version òní eléyìí à ń try láti make a live program wa some hours ago, ṣùgbọ́n for one reason or the other tí a ti mọ̀ a lè ṣe láti wá ní dáa o. Ẹ jẹ́ ká send recorded version sí àwọn ènìyàn. A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ ẹ̀yin ọmọ Ọlọ́run fún ìnáwó yín, ìdámẹ́wàá, ẹ̀bùn, ọrẹ, Gideonite, there are a lot of things, heritage fund àtòríṣi bẹ́yẹn. Mo gbàdúrà pé bọ́lọ́run ti ń bẹ tí ẹ̀mí ẹ̀ ń bẹ láàyè, gbogbo bàtẹ́ bá pe Ọlọ́run á máa dá yín lóhùn lórúkọ Jésù. Mo fẹ́ dá yín lójú pé mo ń lo àpẹẹrẹ kan ẹ̀yọ́ lẹ́ẹ̀kan kẹ́ lè mọ ibi tí ìrànlọ́wọ́ ibi tí owó yín tó ń ṣiṣẹ́ dé. Mi mọ̀ bí àwọn èèyàn ló notice ní ọjọ́ Wednesday prayer live wa ẹ̀rí lójijì aṣáàrí pé mọ́mì kan gan send the message. Mi ò rí bàtà parí prayer yẹn tán ni mo tó rí message yẹn fún ìṣẹ́jú fún almost 1 minute. À ń sọ̀rọ̀ bàtà àwọn èèyàn gbọ́n bàtà ń sọ mọ́ kò ṣiṣẹ́. Ohun tó ṣẹlẹ̀ ni pé àwọn ará bíi ni wọ́n pè náà ní bot, kì í ṣe BUT o, àwọn tó ń pè ní bot, but bot ni, so bí machine ni, about 100 million people. Machine yẹn kò sọ pé bí a máa pretend bíi pé èèyàn ló ó join láti grand kìíní yẹn. Ẹ̀rí àwọn ọmọ mi ti ẹni sọ́yàn pé ṣe bá àdúrà láfẹ́, ṣé àdúrà tún rí amúní àdúrà tí wọ́n yàtọ̀ sí àdúrà tí wọ́n, so bóyá àdúrà tí wọ́n dẹ̀ lérò mọ́. So àdúpẹ́ lọ́wọ́ yín torí pé owó la fi ń ṣe àwọn nǹkan báwọn yẹn. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé a ní one powerful security company tí wọ́n ń ròmù website yẹn every seconds láti keep it running. So Ọlọ́run á máa ràn yín lọ́wọ́, Ọlọ́run á dẹ̀ máa bùkún fún yín lórúkọ Jésù. Mo ní special announcement kan tí mo fẹ́ ṣe. Òun náà ni wípé a máa ṣe àwọn adjustment kan sí àwọn program wa torí pé ó ti ń weigh wa down ní gbogbo ọ̀nà. A fẹ́ try láti adẹ̀ ní project kan, ìyẹn Bible school, àti ẹ̀ lè fọwọ́ kan tọ́. Ìdí ẹ̀dẹ̀ ni pé àwọn programs yẹn dàbí pé ó ti pọ̀ jù. So ohun àánú, òjò àánú àti Wednesday prayer ó ṣe ká ṣe ní monthly program kó má jẹ́ weekly program mọ́. Mo dẹ̀ sọ fún wa pé we are open to suggestions. Tabari àwọn ọmọ Ọlọ́run tí Ọlọ́run bá ràn lọ́wọ́ láti lè bá wa ronú pé kí la tún lè ṣe. But definitely the more ta ṣe ń gba more hands, the more níṣẹ́ yẹn ń pọ̀ sí. So a dẹ̀ fẹ́ gba àwọn ọmọ tá ní owó oṣù wọn san fún wọn. So àwọn ọmọ tiwa gangan kò sí èyí tí a ń san oṣù fún, but thank God that God is using them for us. So àlàyé ibẹ̀ yẹn nìyẹn. Mi láti fẹ́ bẹ̀rẹ̀ o, mo ní plan wa nìyẹn tí àwọn ronú sí lọ́wọ́lọ́wọ́ báyìí. Yes, commercialization of the gospel. Commercialization of the gospel. Ẹ̀yin ọmọ Ọlọ́run, ṣe rí tá bá sọ nípa ẹ̀sìn Kristi láyé tá a wà yìí, ó ti ní lójú, ó ṣe ní láàánú, ṣùgbọ́n ó tún yà mí lẹ́nu torí pé ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn Kristẹni wọn ò bìkítà. Ẹ jẹ́ kí n sọ̀tọ̀ fún yín. Tabani tó bá ní àmì tẹ lọ ṣọ́ọ̀ṣì yẹn mọ́, ẹ̀wọ̀n wá ṣọ́ọ̀ṣì gidi, ó máa affect wa. Àwọn tó wà lójú ọ̀nà tòótọ́ ó máa affect wọn. Àwọn tí ò sí lójú ọ̀nà kò sẹ́ni tí ò ní affect tán. Ẹ̀rí pé gbogbo ọ̀nà ló ti di kílẹ̀ ń tà. Ṣọ́ọ̀ṣì ti kúrò ní ilé Ọlọ́run bá ti di kílẹ̀ ń tà. Ẹ̀rí tẹ́ bá máa ń sọ̀rọ̀ nípa ordination, kílẹ̀ ń tà. Máa ń sọ̀rọ̀ nípa fífìyàn sípò nínú ìjọ. Tẹ́ bá ń sọ̀rọ̀ nípa mo tẹ̀fẹ̀ rí pastor. Tẹ́ bá ń sọ̀rọ̀ nípa kò sí ẹni tẹ́ lè ṣe àṣeyọrí nǹkan tí mo sọ yìí láì fi owó sí. Bẹ́ẹ̀ bá ṣe lówó tó, tí ipò yìí bá ṣe tó, wọ́n ti commercialize ẹ̀, wọ́n ti sọ di ilé-iṣẹ́. Ẹ̀rí wọ́n ti sọ di ilé-iṣẹ́. Ibo ló ti bẹ̀rẹ̀ gan? Ṣé nígbà tí àwọn ọmọ Israẹli nígbà tí wọ́n wà lórí ilẹ̀ wọn, wọ́n máa ṣe dáadáa o. Ọwọ́ Ọlọ́run sì ń ṣiṣẹ́ nínú ayé wọn ní gbogbo ìgbà yẹn. Ìgbà táwọn ọmọ Israẹli wà lórí ilẹ̀ wọn, ilẹ̀ wọn tí Ọlọ́run jogún fún wọn, ilẹ̀ ìlérí tó mú wọn lọ, ẹsẹ̀ àwọn ọmọ Israẹli máa dúró. Ṣùgbọ́n ní kété tí wọ́n ti yẹsẹ̀, tí ẹ̀ṣẹ̀ wọlé, tí a kó wọn lẹ́rú, ẹ̀rí nínú oko ẹrú yẹn náà ti wá, they are longing for their God. Wọ́n ń sapá láti wá Ọlọ́run wọn. Ṣé nínú ìsapá láti wá Ọlọ́run yẹn, ibẹ̀ ni àwọn
wòlíì dúró sí, ibẹ̀ làwọn pásítọ̀ dúró sí láti fi wọ́n jẹun ibi tí káràkátà ti wọnú ìrere nìyẹn, tó ti wọnú ọ̀rọ̀ Ọlọ́run nìyẹn, tí gbogbo ẹ̀ fi wá dojúrú. Tẹ́ bá dẹ̀ wo resemble orílẹ̀-èdè Nàìjíríà, tẹ́ bá wo country dáadáa náà, tẹ́ bá farabalẹ̀ wo a country called Nigeria, ẹ máa gbà pẹ̀lú mi pé it is so bad. It is so bad. Orílẹ̀-èdè Nàìjíríà ó dàbí orílẹ̀-èdè tí a mú lẹ́rú ní ìlú rẹ̀. Àwọn Nàìjíríà bí àwọn tá a mú lẹ́rú ní ìlú wọn. Ọmọ Nàìjíríà ni wọ́n, ṣùgbọ́n ẹrú náà ń ṣe ní ìlú wọn. Tọ́tọ́ wà bẹ́ẹ̀ nìyẹn. So torí situation Nàìjíríà tó ti dorí kodò yẹn, ó wá fọ́ọ̀sì àwọn èèyàn, òun wá fọ́ọ̀sì àwọn èèyàn láti máa wá Ọlọ́run ní gbogbo ipá, ní gbogbo ọ̀nà. Wọ́n desperate láti wá Ọlọ́run yẹn. Nígbà tó lè ti desperate yẹn, àwọn ará bíi kósà nìyẹn, wọ́n bẹ̀rẹ̀ sí òní wọ́n fi ń jẹun dùn ní olónìí. Mo dá sọ fún wa pé implication gangan ló jẹ mí lógún jù lónìí tí mo fẹ́ ṣeré lórí. Kí ni àtúbọ̀tán gbogbo irú nǹkan bá hàn yẹn? Ibo láti bẹ̀rẹ̀? Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ nínú ìwé Míkà orí 3 ẹsẹ̀ 11, Micah chapter 3 verse 11. Bíbélì sọ pé ó ní àwọn olórí rẹ̀ ń ṣe ìdájọ́ nítorí àbẹ̀tẹ́lẹ̀, àwọn àlùfáà rẹ̀ sì ń kọ́ni nítorí owó ọ̀yà, àwọn wòlíì rẹ̀ pẹ̀lú sì ń sọ tẹ́lẹ̀ nítorí owó. Síbẹ̀ wọ́n gbẹ́kẹ̀lé Olúwa, wọ́n sì wí pé nítòótọ́ Olúwa wà pẹ̀lú wa, ibi kan kì yóò bá wa. Náà kí ni túmọ̀ àlàyé yẹn? Màá ṣàlàyé fún wa. Túmọ̀ ẹ̀ ni wípé ó ní àwọn olórí ń ṣe ìdájọ́ nítorí àbẹ̀tẹ́lẹ̀. Ìyẹn sọ̀rọ̀ nípa àwọn olórí ìlú, àwọn ọba, àwọn ìjòyè, àwọn adájọ́, àwọn olórí government administrators, àwọn ministers, nǹkan tó ń sọ bẹ́ẹ̀ nìyẹn, president, governors, wọ́n ní wọ́n ń ṣe ìdájọ́ nítorí àbẹ̀tẹ́lẹ̀. Èmi àti yín mọ̀ dáadáa pé as far as Nigeria goes, pápá ọ̀rọ̀ Nigeria là ń sọ o, àbẹ̀tẹ́lẹ̀ ní everywhere. In fact, títí kan mall, tẹ́ bá lọ ra nǹkan ní mall, bẹ́ẹ̀ ṣe ń mú nǹkan tẹ́ ẹ̀ bá ṣọ́ra, bẹ́ẹ̀ ṣe ń mú nǹkan tẹ́ fẹ́ rà báyìí, ẹnìkan á máa tọrọ lọ́dọ̀ yín. Àwọn staff wọn á máa fẹ́, wọ́n máa kí mẹ́sàn-án mẹ́wàá, ẹ̀rí wọ́n máa tún sọ wípé kẹ́ ẹ bá wọn wá nǹkan. Tẹ́ bá fẹ́ san wọn ní káńtà gan, wọ́n á fẹ́ gba àbẹ̀tẹ́lẹ̀ bẹ́ẹ̀. Tẹ́ bá àwọn tó ń ṣílẹ̀kùn tán kan, gòkàn wọ́n máa kí ní mẹ́jọ mẹ́sàn-án, ẹ̀rí ìdí tó mi ń ṣe kìí ṣe pé wọ́n láìkì yín, ìdí tó mi ṣe kìí ṣe pé wọ́n fẹ́ ṣiṣẹ́ wọn bí iṣẹ́, torí àbẹ̀tẹ́lẹ̀. In fact, in Nigeria today, kò sẹ́ni tó lè ṣe favour fún yàn tí ò bá ní rí jẹ́ ń bẹ̀, and that is the problem. Ṣé wá ní èyí tó wọ́n ṣẹlẹ̀ yẹn? Bíbélì wá tẹ̀síwájú nínú ìwé Míkà orí 3 ẹsẹ̀ 11 yẹn, wọ́n tún wá gbé wọnú ṣọ́ọ̀ṣì, wọ́n ní àlùfáà rẹ̀ sì ń kọ́ni nítorí owó ọ̀yà. Ẹ̀yin àti èmi náà mọ̀ pé tẹ́nìkan bá lò fẹ́ mínísítà báyìí, kò lè mínísítà tán láì béèrè owó. Torí pé originally ìdí tó fi wá mínísítà náà ni láti gbowó. In fact, ẹ bá wà ní orí social media, ẹ máa ní bí pásítọ̀ bá ṣe ń wàásù, Olúwa lálágbára, Jésù yóò gbà yín, ọ̀nà àbáyọ wà fún yín. Bó ṣe ń sọ yẹn, bẹ́ẹ̀ ṣe ń gbọ́ pé ó ń sọ yẹn lẹ́nu yẹn, ẹ máa wò dáadáa, ẹ máa wo ara screen yẹn nísàlẹ̀, ẹ ti máa gbọ́ pé to give your offering, this is a kìnnìkan bank account number, a máa stroll abẹ́. Kì í ṣe pé ọ̀rọ̀ yẹn tó ń sọ yẹn ló wà important sí. Passion gangan ni wípé tá a bá ń ṣe program yìí, àmàrà àwọn tá a máa fún wa lówó torí owó nìkan tí bẹ́ẹ̀ lè sọ ń bẹ̀rẹ̀ nìyẹn. Ní tẹ̀síwájú ní àwọn wòlíì rẹ̀ pẹ̀lú ń sọ tẹ́lẹ̀ nítorí owó, ìyẹn ti mọ́ wa lára gan. In fact, tí wọ́n bá sọ tẹ́lẹ̀ fún wa tó bá béèrè owó gan, ara wa gan ò ní, ara wa máa kọ́. Ẹ̀rí àwọn wòlíì rẹ̀ wọ́n sọ tẹ́lẹ̀ nítorí nǹkan fẹ́ jẹ́. Ẹ̀rí wọ́n ní síbẹ̀ wọ́n gbẹ́kẹ̀lé lọ, wọ́n sì pé nítòótọ́ Olúwa pẹ̀lú wa, ibi kan kì yóò bá wa. Ibi tí bẹ́ẹ̀ ń sọ ni pé ó ní síbẹ̀síbẹ̀ ó ní ètò wọn bí Ọlọ́run jù ní pé wọ́n á tún máa sọ lójú yín pé Ọlọ́run làwọn ń sìn. Wọ́n á máa sọ lójú yín pé Ọlọ́run tó pè mí, ibi tó fọ́ níbẹ̀ nìyẹn o. Ọlọ́run kankan ò pè wọ́n o, but wọ́n á ní Ọlọ́run tó pè mí, wọ́n máa sọ sí ti yín. Wọ́n á sọ lójú yín pé bó ṣe wà báyìí, it is well with you and I. Wọ́n máa fún yín ní assurance pé Ọlọ́run tó pè wọ́n yẹn ó máa dáàbò bò yín. Ọlọ́run ò dẹ̀ pè wọ́n, they only say that láti cover intention níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Kí wá ní implication gangan ibi tí mo lọ gan nìyẹn? Kí ni implication? Ẹjọ́ ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ fetí sí eléyìí dáadáa. Mo sọ lẹ́ẹ̀kan tẹ́ ẹ bá gbàgbé, mo ní ìdá kí ẹni à ṣọ́ọ̀ṣì gidi lẹ́ẹ̀ máa lọ, implication wà fún gbogbo wa. Ìdàkẹ́ ní ẹ̀wọ̀n lọ, implication wà fún gbogbo wa. Ìdàkẹ́ ní kìnnìkan ṣe kìnnìkan, implication wà fún gbogbo wa.
àwa là ń sin Ọlọ́run àwọn kan ò tiẹ̀ sin Ọlọ́run mọ́ gbogbo ala máa jọ jìyà ẹ̀ iṣẹ́ pé òótọ́ bẹ́ẹ̀ ni mo dẹ̀ fẹ́ ṣàlàyé ẹ̀ fún wa ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ mo fẹ́ ṣàlàyé ẹ̀ fún wa. Kí ni àtúbọ̀tán àkọ́kọ́? Àtúbọ̀tán àkọ́kọ́ ni pé ní orílẹ̀-èdè tí àwọn adarí ẹ̀sìn ibẹ̀ tó máa ti sọ ìrere jẹ́ kí n jẹ́ in any country ni o tó wá pé ìrere wọ́n ti commercialize ẹ̀ ohun àkọ́kọ́ tó jẹ́ àtúbọ̀tán ẹ̀ ni wípé orílẹ̀-èdè yẹn ó máa tòṣì adẹ̀dàhoro. Èmi kan mo sọ bẹ́ẹ̀ omi ìṣẹ́pẹ́ o fún Nàìjíríà o most times wọ́n ti sọ̀rọ̀ Nàìjíríà wọ́n ní ẹja gbàdúrà fún ilé-èdè wọn ni àdúrà kọ́ lọ́rọ̀ wa gbà. Bíbélì ti sọ̀rọ̀ yẹn wọ́n ní tó bá wọ́n ní tí olódò bá wà lórí ipò bẹ́ẹ̀ sọ̀kan tó máa ṣẹlẹ̀ ó ní tí ìkà bá wà lórí ipò bẹ́ẹ̀ sọ̀kan tó máa ṣẹlẹ̀. So why tá a fi ń wọ́rí ara yín ohun tẹ́lẹ̀ kan ní láti ní pé ẹ make sure pé olódò wà lórí ipò ẹ ní ìdí àdúrà ẹ mọ̀ lọ́tọ́ tí ń gbàdúrà fún Nàìjíríà àti Nigerians níbikíbi tá a bá káàkiri àgbáyé. Ìdí ni pé there was a time tí mo sọ̀rọ̀ kan fún ní àwùjọ kan ẹni wọ́n analyze kí ni ìṣòro Nàìjíríà wọ́n fà lọ síwájú wọ́n fà lọ sẹ́yìn èmi ò bá wọn dá sí wọn pé wọ́n náà pásítọ̀ yẹn input yín wà important mo ní tèmi máa yà sí gbogbo tẹ́yìn sọ wọ̀nyí ẹ̀ ń sọ̀rọ̀ pé PDP ẹ̀ ń sọ̀rọ̀ APC ẹ̀ ń sọ àwọn yẹn ò kí ń ṣe problem Nàìjíríà tọ́ problem Nàìjíríà mo ní ọwọ́ pastors Nàìjíríà ló ti wá àwa analyze ẹ̀rú bá wọn inú mi dùn pé àwọn ọmọ náà ló wà bẹ̀ pastor dẹ̀ pọ̀ láàrin wa ẹ̀rú bá wọn gan pé Bíbélì máa sọ bẹ́ẹ̀ tó tọ́ ẹ̀rí the problem of this country is the pulpit in the country. These so-called we people that are pastors, and I'm very sorry láti sọ̀rọ̀ yẹn, and it is true. Majority of us pastors, we are not even saved. Ní salvation. When you hear what some of them are saying, it's funny. But they say when you see the kind of fruits they are bringing out, do you with these people? They don't even believe there is God anywhere. Most of them implication àkọ́kọ́ tẹ́ bá ti rí pé orílẹ̀-èdè pé wọ́n ti commercialize ìrere lórílẹ̀-èdè yẹn implication àkọ́kọ́ ni pé orílẹ̀-èdè yẹn ni kì í ṣe mi ní Kristẹni o gbogbo orílẹ̀-èdè yẹn pátá they will remain poor and desolate. Ibi tá kálẹ̀ kan yẹn ẹ jẹ́ ká tún kálẹ̀ kan sí Micah chapter 3 verse 11 àwa ka verse 12 ẹ wá rí kan tí mo sọ ẹ jẹ́ ká kọ ìwé náà the Bible says our heads judge for a bribe, that is the heads, the leaders, they judge for a bribe. Our priests teach for pay, and our prophets divine for money. Yet they lean on the Lord and say, is not the Lord among us? No harm shall come to us. Therefore, because of you, Zion shall be plowed like a field. Because of you, Zion shall be plowed. Torí àwọn wọ̀nyí tí wọ́n ti sọ ìrere di ọ̀nà oúnjẹ. Ẹ jẹ́ kí n ká Yorùbá ẹ̀. Bàṣẹ nítorí náà, nítorí tiyín ni a ó ṣe ro Síónì bí oko. Máa ro Síónì bí oko gbogbo àlùmọ́nì wọn kó lọ. Torí kí ló dé fà kí wọ́n sọ pé torí pé president ṣe wọ́n ní nítorí àwọn àlùfáà wọn tó pé wọn ò lè wàásù láì jẹ́ torí owó, wọn ò lè ṣe sọ́jí láì ẹ̀wọ̀n ní kánsẹ́lì owó yìí náà nìkan náà ni wọ́n tá kọ́ ṣẹlẹ̀ sórílẹ̀-èdè ni pé wọ́n máa ró bí oko. Jerusalem yóò sì di ebè àti òkè tẹ́ḿpìlì bí ibi gíga igbó. Ẹ̀rí they will remain poor and desolate. Ó dẹ̀ ṣẹlẹ̀ sáwọn ọmọ Israeli àwọn ọmọ ẹlẹ́ran wá ń jẹ́gun. Ẹ̀yọ́ ọmọ Ọlọ́run pick 3 churches in Nigeria kẹ́ wá value wọn. Ẹ church mẹ́ta Nigeria kẹ́ wá value wọn. They can buy the whole country of Nigeria. Yìí ní ẹ̀dẹ̀ yà mí lẹ́nu pé báwo ni church Nigeria ṣe lójú country yẹn fúnra ẹ lọ. And it is so tó wà bẹ́ẹ̀ nìyẹn àwọn tó bá àwọn ìjọ kan rìn tí wọ́n dé àwọn ipò kan ńláńlá tó máa fún yín ní project church yẹn ẹ̀rù á bá yín pé what? Báwo ni country yẹn gan ò tiẹ̀ ní ṣe ní suffer? Èmi àti àwọn dáàdì kan jọ ń sọ̀rọ̀ some days ago. Ó wá ní ulẹ̀ skisa kẹ́nìkan máa béèrè donation $1 billion ní Nàìjíríà kẹ́nìyàn kí EFCC má dẹ̀ béèrè lọ́wọ́ ẹ̀ pé àwọn mélòó ló mú $1 billion wá in Nigeria today economy. Ẹ gbọ́ iṣẹ́ wo lè fẹ́ ṣe Nàìjíríà jọ pé a kàn donate $1 billion just donate kò fi ṣe business o ó kàn fún wọn béèrè $100 million kíní kan million wọn kàn dárúkọ owó ẹgbẹ́ abẹ́ kò sí in an economy tó yẹ pé almost 90% of Nigerians are like struggling tí wọ́n sọ pé àti jẹ àti mu tàdúrà ni ó mà ṣe o
àwọn tó dẹ̀ kò dé ẹ̀jẹ̀ kí n tó tọ́ fún yín kò sẹ́ni tó lè donate 100 million Nàìjíríà yìí tí ìṣe kó bẹ́ẹ̀ ó jí owó yẹn ni 100 million is not a joke. They know that fact, and that is why Nigerian pastors cannot criticize Nigerian government. They can't. Ìjọba ti rí kan náà tó bá ti ń pariwo president kan politician ni party ẹ̀kọ́ ló wà lórí oyè ló ṣe ń pariwo ẹlọ ṣe bí gbogbo àlà ń ka pépà gbogbo àlà wà lórí internet àdẹ̀gbọ́ ìròyìn ẹ farabalẹ̀ fetí pásọ̀ tó bá ti ń pariwo this government is not good. God told me that they will die. God told me they will do this. Ẹlọ wo kan tí pásọ̀ yẹn sọ about 6-7 years ago. Every the same person, no matter what, president wà lórí oyè yìí o, there is no vacancy for another president to run jẹ nígbà yẹn. A lot of them they don't care what happens. So far the kingdom wọn tó bá ti ń kún sí. Ló fà tó ilé-èdè fi rí báyìí tó gbogbo kan wà ní dédé ẹ kàn máa wò ẹ̀rí. Èmi ò blame mo bá àwọn ọmọ mi kan sọ̀rọ̀ èmi ò blame ẹni tó kù Nàìjíríà tó náà wà mọ́. How will I blame them? Mo wá sọ mọ́ mi yẹn pé mo ní afẹ́ tí ò bá ti kú Nàìjíríà rí kó tẹ̀ lọ lọ́jọ́ méjì mẹ́ta ní ìlú bòmí ló máa pa ìlú èdè tínú ẹ̀ máa dùn. And the great mystery ibẹ̀ ni pé these people that claim to lead our churches, these people that claim to lead our country, they are traveling out every day. Family wọn ò lu òyìnbó náà wà. They know how things are run ní ìlú òyìnbó, but they cannot replicate it in their country. And we have people who claim to be servants, men and women of God, and they cannot do anything about it because their own treasures has been covered. And their own way of making money has been secured. So they will not. Oh, people are that. I want to know tomati sọ̀rọ̀. Ntan jọ bò, wọ́n á jọ tú padà. Ẹ̀rí orílẹ̀-èdè tí wọ́n bá ti commercialize the gospel bẹ́ẹ̀. Àtúbọ̀tán àkọ́ni pé ìlú yẹn máa suffer. Ìlú yẹn máa suffer. Èkejì, another consequence. Ó ní pé the so-called servant of God, wọ́n wá parúkọ wọn, àwọn tó pera wọn ní ìránṣẹ́ Ọlọ́run wá parúkọ wọn dà, wọ́n wá di Ọlọ́run fúnra wọn. Tẹ́ bá wò dáadáa lónìí, that is the so-called servant of God will now become a demigod. Wọ́n di èèyàn ní wọn, but wọ́n á jẹ́ kí ẹ mọ̀ pé Ọlọ́run ni wọ́n. Wọ́n ti gbéra wọn sókè débẹ̀. But tẹ́ bá wo bẹ́ẹ̀ tẹ́ bá wo àwọn ìránṣẹ́ Ọlọ́run tòótọ́ tó máa ń sọ fún yín nípa iṣẹ́ ìránṣẹ́ wọn, ẹ̀yin gan inú yín á dùn, ẹ̀yin gan ọkàn yín á balẹ̀. Nínú ìwé Kólósì orí kìíní ẹsẹ̀ kẹrìnlélógún àti karùndínlọ́gbọ̀n, Colossians chapter 1 verse 24 and 25, Paul ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, àwọn ìránṣẹ́ Ọlọ́run tèmi mọ̀ nìyẹn. Ó ní nísinsìnyí èmi ń yọ̀ nínú ìjìyà fún yín, èmi ń yọ̀ nínú ìjìyà fún yín, inú mi sì dùn nítorí mo ń ṣe ìrànlọ́wọ́ láti jẹ ìyà tó ṣẹ́kù nínú ìyà Kristi fún ara rẹ̀. Ẹ̀rí wọ́n ní ó sọ pé ìyà tí Jésù jẹ tó jẹkù òun fẹ́ continue láti jẹ nítorí pé òun fẹ́ make sure pé ìyà yẹn tí ẹ̀yẹn ò lọ lásán, èyí tí ṣe ìjọ fẹ́ jẹ́ nítorí ìjọ. Verse 25 ó ní nínú èyí tí a fi ṣe ìrànlọ́wọ́ fún gẹ́gẹ́ bí iṣẹ́ ìríjú Olúwa tí a fi fún yín láti mú ọ̀rọ̀ Ọlọ́run ṣẹ. Iṣẹ́ àwọn pásítọ̀ ọgbà yẹn ni pé wọ́n fẹ́ mú ọ̀rọ̀ Ọlọ́run ṣẹ, but tí àwọn pásítọ̀ tó di òní wọ́n fẹ́ make it by fire by force. Wọ́n tó máa ń fi sí gan-an àdúrà wọn gan, wọ́n ní by fire by force. Àwọn pásítọ̀ ọgbà yẹn, 1 Corinthians chapter 11 verse 1, Paul ń sọ̀rọ̀ fún àwọn church. Ó ní imitate me just as I also imitate Christ. Just as I also imitate Christ. Ẹ̀rí kò kàn sọ pé imitate me, but àwọn pásítọ̀ rẹ̀ wọ́n ní ọ̀rọ̀ mi ní ká ẹgbẹ́ ẹ má wo ìwà mi o. Ó ní ẹ máa tẹ̀lé àpẹẹrẹ mi gẹ́gẹ́ bí èmi náà ti ń tẹ̀lé àpẹẹrẹ Kristi. Ẹni tó bá ń tẹ̀lé Kristi òun ló lè sọ̀rọ̀ yẹn jáde lẹ́nu. Ẹni tó bá tẹ̀lé Kristi bálabàlà la máa sọ, àfọ̀ ẹ̀ ló máa sọ jáde. Torí pé wọ́n ti sọ̀rọ̀ àwọn di Ọlọ́run láyé yìí. Ẹ̀rí ìdí tán fi ń ṣe bẹ́ẹ̀ ni pé you will not be able to criticize them. You will not be able to tell them that daddy you are wrong. So that you will not be able to tell them that mommy nǹkan tá ń ṣe yìí ò bá Bíbélì mu. So they will make themselves to be like God, pé àwọn Ọlọ́run. So even though they commit adultery, wọ́n máa justify ara wọn
ẹ rí pé àwọn lè commit adultery but ẹ̀yin ò lè ṣerú ẹ̀ o torí pé àwọn òbí ta ti ń pàdé Ọlọ́run kí tó bá sọ fún yín nìyẹn torí pé wọ́n fẹ́ jẹ́ kẹ́ ẹ mọ̀ pé Ọlọ́run gan làwọn fúnra wọn àwọn àti Ọlọ́run tẹ̀yìn lẹ́yìn bọ yẹn àwọn àti Ọlọ́run tẹ̀yìn lẹ́yìn sìn yẹn àwọn jọ ń jẹ búrẹ́dì ní lálálẹ́ club kan náà jọ ń lọ nǹkan tó ń tọ́ àti ṣe nìyẹn wọ́n á defraud owó wọ́n á tún justify ẹ̀ ẹ máa bá wọn ní ìwà ìgbé torí pé wọ́n ti sọ àwọn di Ọlọ́run so they are unquestionable lè question ṣé o lè question Ọlọ́run ni that's why ẹ̀yin náà mọ̀ mà how many of you lẹ́yìn lọ bá pásọ̀ yín pé ẹ̀ sà bá ṣe fẹ́ gbé kí ní ẹ̀bà kò ní dá o ẹ̀ẹ́dẹ̀jẹ̀ ká ṣe báyìí ẹ̀yin tí ò ní sọ fún yín pé ẹ̀yin sọ̀tì ni tí ò ní sọ fún pé ẹ̀mí Ọlọ́run bá mi sọ̀rọ̀ ìwọ ló láì díà ẹ rí i pé majority pastors ọ̀rọ̀ tó ń bá sọ ló máa ń jẹ́ final nobody can change it ẹ̀ tí ẹ̀ láyà ẹ̀ wọn bí ọmọ ìjọba ẹ̀dá láyé ẹ̀ kò ní sọ mí mọ́ Paul bá àwọn Thessalonica sọ̀rọ̀ ní 2 Thessalonians chapter 3 verse 6 verse 7 verse 8 verse 9 ẹ̀rí ó ń bá wọn sọ ó ní ní orúkọ Jésù Olúwa wa àwa pàṣẹ fún yín ará kí ẹ yẹra fún gbogbo àwọn arákùnrin yín tí ń ṣe ìmẹ́lẹ́ tí kò gbé ní ìbámu pẹ̀lú ẹ̀kọ́ tí ẹ gbà ní ọ̀dọ̀ wa ẹ̀rí ó ní nítorí ẹ̀yin náà mọ̀ bí ó ṣe yẹ kí ẹ máa fi ara wé wa ẹ̀rí ó lẹ́ mọ̀ bó ṣe kẹ́ máa fi ara wé wa àwa kì í ṣe ìmẹ́lẹ́ nígbà tí a wà ní ọ̀dọ̀ yín bẹ́ẹ̀ ni àwa kò sì jẹ oúnjẹ ẹnikẹ́ni lọ́fẹ̀ẹ́ ẹ̀rí àwọn pásọ̀ ló sọ̀rọ̀ yẹn ẹ̀yin náà mọ̀ àgbé bọ́dì tiwa sí yín lọ́rùn ó ní ṣùgbọ́n dípò bẹ́ẹ̀ àwa ń ṣiṣẹ́ tọ̀sán tòru ẹ̀rí kí a má bàa di àjàgà sí ẹnikẹ́ni yín lọ́rùn but how many pastors ní orílẹ̀-èdè Nàìjíríà yìí àìdá tó jẹ́ ọmọ Nàìjíríà ní òkè òkun tí ì ṣe bọ́dì sí àwọn ọmọ ìjọ they will live like ẹ̀rí ó dàbí ọ̀rọ̀ bọ̀dá kan ó ní wọ́n máa gbé bí ọba alẹ́ bòmíì wọ́n máa gbé ayé wọn bí ìgbà tó ń jẹ́ ọba ìlú kan àwọn ọba ìlú mi gan ò gbádùn tó wọn àwọn tó wà lábẹ́ wọn ń kọ́ wọ́n ti wà nù gbèsè rẹpẹtẹ ẹ má ìka gbàgbé o mo ti sọ implication méjì fún yín o mo ní implication àkọ́kọ́ ó ní pé níbi tí a bá ti sọ ìrere di ọ̀nà káràkátà orílẹ̀-èdè bẹ́ẹ̀ ó máa ń tòṣì àwọn ọmọ ilé ìbẹ̀rẹ̀ máa ń jìyà so it doesn't matter whether wọ́n ṣe Ọlọ́run òṣèlú wọn máa jìyà abẹ́ẹ̀rí Nàìjíríà rí abẹ́ẹ̀rí gbogbo àṣẹ farako abẹ́ẹ̀rí bẹ́ẹ̀ ṣe farafa ọ̀nà èkejì ni pé àwọn implication kejì ni pé àwọn tó jẹ́ adarí ẹ̀sìn wọn á kúkú pera wọn ní Ọlọ́run so wọn kò sí tí wọ́n ṣe tẹ̀lé question ẹ̀ ìkẹta níbi tá a bá ti sọ pé ìrere ti di káràkátà àwọn èèyàn tó wà ní ìlú yẹn wọ́n á gbé ojú kúrò nínú ìgbàgbọ́ sí Ọlọ́run wọ́n á gbójú sí ìgbàgbọ́ sí ohun tá a fojú rí people will now have so much faith in objects ẹ̀yin náà rí wa báyìí abẹ́ẹ̀rí ẹ̀wẹ́nu ọkọ́ ẹ̀rí ìsìnkú náà máa ṣe tí wọ́n ní táńkáṣífù inú wọn dẹ̀ dùn sí ṣe bá dé kìrìsìtẹ́nì mi táńkáṣífù tán tà fún yẹn ó ti rà bí táńkáṣífù ààbò ní táńkáṣífù bùkún ni ó fi há báìbù tẹ́ bá wọnú mọ́tò ẹlòmíì báyìí ẹ máa bá oríṣiríṣi jàǹkáríwò jágbajàgba wọn á fi kọ́ bá béèrè kí ló wà fún wọn lè ní fún ààbò kò sí ìgbàgbọ́ nínú Ọlọ́run yẹn mọ́ ìgbàgbọ́ nínú ohun tá a fojú rí ìgbàgbọ́ nínú àwọn pàǹtírí ẹ̀yìn òun ló máa wà torí pé àwọn tó jẹ́ adarí ẹ̀sìn wọ́n ti sọ ìrere di káràkátà gbogbo nǹkan náà máa fẹ́ tà wọ́n ta òróró ẹ̀yin náà mọ iye òróró tẹ́tí ra wọ́n ta omi wọ́n ta àgbálẹ̀ wọ́n ta ìkòkò wọ́n ta káṣífù wọ́n ta mántù kò sí nǹkan tí mo ní tà tán àní wọ́n ní wèrè kan ta tọ́ ẹnu ẹ̀ ó mix ẹ̀ mú mi ẹsọ pé mo ní wèrè òótọ́ ni èèyàn ò lè jẹ́ ọlọ́pọlọ pípé ẹ̀rí kó tarú ẹ̀ tàbí kó rarú ẹ̀ àtàwọn tó ra àtàwọn tó ta the same thing ni wọ́n abẹ́rẹ́ àwọn èèyàn lónìí tẹ́ bá kó orúkọ Jésù ẹ̀yin náà wò kẹ́wàá sọ́dọ̀ wòlíì orúkọ Jésù mo gbàdúrà á dà fún yín mà ó ti dà fún yín mà Jésù lo àmì ẹ máa lo àlàáfíà ní fún yín ríran ẹ máa fizzle out ni ẹ bá jẹ́ pásítọ̀ bẹ́ẹ̀ ẹ bá jẹ́ wòlíì bẹ́ẹ̀ ti fizzle out ni ẹ ríran gbàtẹ́ ẹnìkan lọ wẹ̀ lódò ẹnìkan lọ ra kankan méje ẹnìkan ṣe báyìí lẹ́ẹ̀mẹ́fà kírètì kankan fún wọn ẹ wá ní kẹ́kàn gbàgbọ́ nínú Jésù ẹ ti fẹ́ẹ̀lì láyé tá a wà yìí òótọ́ mo sọ fún yẹn Jésù fi gbé ta ṣe ìbòjú lásán ni ní Matthew 21 verse 13 kọ́ yẹn ó sì wí fún wọn pé ó ní
Jésù ló sọ̀rọ̀ yẹn o aṣá ti kọ́ pé ilé àdúrà ni àwọn máa pe ilé mi ṣùgbọ́n ẹ̀yin ti sọ di ibùdó àwọn ọlọ́ṣà àwọn olè àwọn robbers nǹkan tí èdè òyìnbó ẹ̀ sọ nìyẹn robbers thieves olè because their only focus is to make money sí o tó kàn pẹ̀lú any other person or any other thing kí ló kàn pẹ̀lú bóyá ẹnìkan fẹ́ ṣe rere kí ló kàn pẹ̀lú pé iṣẹ́ àní mo sọ̀rọ̀ kan jọ kan arákùnrin yẹn ló ń lọ chọ́ọ̀chì yẹn tí máa dákọ̀ chọ́ọ̀chì yẹn láwọn chọ́ọ̀chì tẹ́ ń pè ní millionaire ṣọ́ọ̀ṣì ni ó dẹ̀ wà ní chọ́ọ̀chì yẹn èèyàn dẹ̀ jẹ́ owó ọdún méjì ó dẹ̀ jẹ́ mẹ́mbà chọ́ọ̀chì yẹn láńlọ́ọ̀dù ẹ̀ dẹ̀ ń da ẹrù ẹ̀ síta wọ́n á ní kí ni omi ní pásítọ̀ yìí ò mọ̀ ní olómọ kí ló ṣe olóhùn pray fún ó ń pray fún ẹ mo ní o dominant nínú chọ́ọ̀chì yẹn ni ó ní oníkíni ó lọ́ máa kọrin lò mo what ẹ̀rí wọ́n máa àdúrà náà máa rìn lọ́wọ́ mo sọ lẹ́ẹ̀kan afẹ́ wàásù lónìí ẹ ti mọ̀ pé òun náà máa fi parí ẹ gbọ́dọ̀ ná owó sókè tó máa gbàdúrà fún yín ìyẹn ló tẹ̀ wá lucrative jù gbàdúrà fún yín wá ní ó yá ẹ̀nà sókè ẹ̀nà sókè you have to sow seed báyìí wàá sow seed báyìí wọ́n tún máa dá iye léyìn iye tẹ́ máa san wọ́n tún bá yín náà láì jẹ́ pé ẹ̀yìn lẹ́bàá wọn náà wọ́n bá yín náà fúnra yín ẹ̀yìn òṣèlú pé wọ́n ní kí ni 1,000 pounds ní ká mú jáde o 1,000 ó dáa mi fẹ́ kẹ́ni kó mísì ẹ̀ ó yẹ kẹ́tì mọ̀ pé 419 ló tó wọ́n àwájú yẹn ibi tí ẹ̀kẹ́ ti gẹ́ẹ̀tì nìyẹn ẹ̀dẹ́ store ẹ̀fẹ́ rajà ẹjọ́ èlò ní kíní wọ́n ní 1,000 ẹ̀wọ́n ní 1,000 ga o àwọn kan wá rà nù ẹni ẹ̀wọ́n ní mi fẹ́ kẹ́yìn mísì mà ẹ̀yẹ mú 500 naira wákẹ́ wá gbé ẹ̀sẹ̀ ń kókùtà lẹ gbé bá fẹ́ lọ fún counseling láyé tá a wà you have to pay you want to commercialize everything ó lọ́kàn tẹ̀ máa sanwó fún sí tẹ̀ bá san sí ẹ̀ lè rí pastor ẹ̀ lè rí wòlíì kí ló dé fẹ́ sọ náà balabala irọ́ náà ló máa pa ẹ̀yin ọmọ Ọlọ́run mo fi Ọlọ́run bẹ̀ yín o wípé àsìkò ti tó fún yín báyìí láti gbé ìgbésẹ̀ ọ̀pọ̀lọpọ̀ ṣẹ́rí ìgbésẹ̀ yẹn ló wà nira fún ọ̀pọ̀lọpọ̀ láti gbé mo ní ọ̀pọ̀lọpọ̀ mo ní ọ̀pọ̀lọpọ̀ ìrírí pẹ̀lú àwọn èèyàn ẹlòmíà ní àṣeyìnronú sí ìjọ tá a máa lọ Ọlọ́run àtọ̀yìn sọ́nà Ọlọ́run ló máa ń tọ̀yàn sọ́nà ẹlòmíì mo gbàdúrà ayé yìí ò ní bàjẹ́ kẹtí ó ní òye ìgbésẹ̀ ọ̀pọ̀lọpọ̀ ayé wọn ti bàjẹ́ kan tó ní òye ìgbésẹ̀ ẹ̀yìn wọn wá àká ni mo ti mọ̀ ní bí 10 years ago nígbà tí kúrò bẹ́ẹ̀ kí ló ń ṣe within then and now nothing ẹ̀rí láì tàwáì bẹ́ẹ̀ ló bá pásọ̀ ní ṣọ́ọ̀ṣì ẹ̀ sanwó tẹ bá pàdé pásọ̀ lójú ọ̀nà ní títì ìrìn kan pààyàn pọ̀ pásọ̀ àmọ̀ bí ìmọ̀ agbowó tẹ bá jọ wọn mọ́tò papọ̀ tẹ bá ṣọ́ra yẹn lẹ́ máa sanwó ẹ̀ lẹ́tẹ̀ bá jọ pàdé ní supermarket gbogbo tó bá rà pátá ẹ̀yin lẹ gbọ́dọ̀ sanwó ẹ̀ tẹ́ bá jọ pàdé ní gas station ẹ̀yin lẹ máa rí epo sí mọ́tò ẹ̀ ó ti wá di even ìgbà mi ò ti di begging wọ́n tó máa fi ẹ̀kọ́ wèrè kọ́ wa àwọn ẹ̀kọ́ wèrè kan tó máa fi ń kọ́ àwọn kìrìsìtẹ́nì àwọn yẹn lè follow it judiciously despite the fact that kìíní yẹn ń pa wọn lára lójoojúmọ́. Number 4, material gains will become the focal point of Christianity. Ẹ̀yin náà ti mọ̀ material gain ní bá ṣe máa láṣọ sí bá ṣe máa kọ́ àwọn ilé tó pọ̀ bá ṣe máa ra mọ́tò rẹpẹtẹ olúwa oní focal point Christianity ó ti wá dé stage kan pé tó o bá kọ́lé ò tí ṣe ò jẹ́ Christianity tó ṣàṣeyọrí ó ti dé ipò tó wáyé pé tó o bá ní mọ́tò irú mọ́tò báyìí ò tí jẹ́ àṣeyọrí as a Christian. So material gain yẹn ni focal point of Christianity now. Even wọ́n fẹ́ lè sọ fún wa pé tó o bá fẹ́ wọ ìjọba àrùn tó o bá ti ní owó tó máa san ò ní lọ ọ̀rọ̀ yẹn yẹ kó yé yín ju èmi fúnra mi lọ torí pé ó dà pé ọ̀gọ̀rọ̀ yín lẹ́ ń fàyà tì pásítọ̀ lèmi so o máa hard pásítọ̀ kan tó sọ pé kí n mú wá gbàdọ̀ but ọ̀rọ̀ yẹn máa yé yín dáadáa wípé material gain yẹn ni focal point àwa kìrìsìtẹ́nì lónìí àwọn pásítọ̀ lẹ́ẹ̀ ti ní marketing strategies tó máa sábà lò wọ́n ní àwọn ọ̀rọ̀ kan tí wọ́n ti coin ẹnìjọ́ mẹ́ta ni ọmọ kan sọ fún mi ó lẹ́sà ó ní máa fún yín mẹ́ta ó ló máa ṣọ́ọ̀kì yín sí yàrá àwọn ọmọ wa wọ́n gbùdù gan mo ní fún mi mẹ́ta àbúyọ́ máa ṣọ́ọ̀kì mi tó tọ̀ wọ́n kọ́lẹ̀ ó ní pásítọ̀ náà pásítọ̀ sọ fún mi pé wọ́n sow a seed to proceed ṣe à ń pé wọ́n kọ́ ìràn yẹn bí àwọn tó ń kọ hip hop bí àwọn tó ń kọ poem àwọn tó ń kéwì wọ́n kọ kìíní yẹn á dán mọ́ná mo ní ọmọ yìí sọ dáadáa lẹ́ẹ̀kan sí oni pastor yẹn nígbà táwọn ní school àwọn kan nìkan lọ worship church yẹn wọn pastor ni sow a seed to proceed if you want to sow a seed if you want to proceed you must sow a seed proceed seed ṣe pé seed proceed mo rí ẹni ẹjọ mo ní tún sọ mí ó ní àwọn arákùnrin ni àwọn rántí gbà tí àwọn wà ní school
ó ní àwọn kan lọ sí fellowship yẹn ó ní pastor sọ pé I have envelope here, it's an envelope to develop. If you want to develop, you have to collect it. So they are so smart. So marketer ni wọ́n. So marketers must have marketing strategy. So wọ́n ti ní marketing strategies yẹn. Bẹ́ẹ̀ni ẹ sọ ọmọ kan náà sọ pé quality seed begets quality harvest. Quality seed only person ṣe àtẹnumọ́ quality seed. Don't just bring any seed. It must be a quality seed. Oríṣiríṣi àwọn ọ̀rọ̀ wọ́n á kọ́yìn àwọn ọ̀rọ̀ yẹn débi pé ẹ̀yin gan tẹ́ ń gbọ́ wọn ẹ máa mú irọ́ ní marketing strategy ni. Romans chapter 16 verse 18 ẹ̀gbọ́n tó sọ ní Romans 16:18 ó ní nítorí irú àwọn ẹni bẹ́ẹ̀ kò sin Kristi Olúwa wa bí kò ṣe ikùn ara wọn ikùn wọn náà ń sìn nítorí ọ̀rọ̀ rere àti ọ̀rọ̀ dídùn ni wọ́n fi ń yí àwọn aláìmọ̀kan ní ọkàn padà. Ayérayé o mo mà láìkè èdè ìgbẹ́ o ó ní for those who are such do not serve our Lord Jesus Christ, but their own belly. They are not serving our Lord Jesus Christ. They are only serving their own belly. And by smooth words and flattering speech, deceive the heart of the simple. And the truth about it is that majority of Christians are like Makaniwa. Majority of Christians are like Makan. The Thomas of one. Thomas zombie wọn gbèjẹ wọn sọ lọ́run wọn gbèjẹ tó bá bá wọn zombie wọn gbèjẹ mo but implication tó wà ńbẹ̀ ta ló ń jìyà ìjù àwọn Kristẹni ọ̀nà sí ní. So why do you choose to be a slave nínú ayé yìí tó yàn wípé no from today mo fẹ́ sin Ọlọ́run alààyè mo fẹ́ gbàgbé kan tó ń pè ní ìjọ fẹ́ gbàgbé kan tó ń pè ní pastor mo fẹ́ dì pẹ̀lú Ọlọ́run alààyè. Ẹlẹ́bẹ̀ẹ́ máa sọ pé I cannot see God without pastor tá ibo lẹ ti kẹ́kọ̀ọ́ yẹn ibo ló wà nínú Bíbélì pé after ìgbà tí Jésù ti kú lórí àgbélébù tó sì jíǹde pé a tún máa hold on to that nonsense pé tá a bá fẹ́ rí Ọlọ́run àgbọ́dọ̀ rí pastor la máa rí ká tó lè rí Ọlọ́run ó máa ṣe o. Number 5 kí ni implication karùn-ún níbi tá a ti commercialize èyàn rere ó náà ni pé acquisition of wealth will rise above the spread of the gospel. Ẹ̀rí wọ́n wá kúkú fi ìrere wọn fún apáti wọ́n máa acquisition of wealth ni eré tí gbogbo àwọn pastor ọmọ Nàìjíríà ń sá nìsín ni pé kí n lówó jù ẹ lọ kí n lọ́rọ̀ jù ẹ lọ ká máa ka ìjọ tèmi kó ju tiẹ̀ lọ ká ka àwọn èrò tó wà ní ṣọ́ọ̀ṣì mi kó ju àwọn èrò tó wà ní ṣọ́ọ̀ṣì ẹ lọ kò sí ìròyìn tó kàn nípa ìjèrè ọkàn take it from me. We live together in this country. Àwọn tí ó rẹ̀ gbé orílẹ̀-èdè yìí ẹ ti gbà kan gbé bírí tẹ́ ẹ̀ bá dẹ̀ gbé bí ṣọ́ọ̀ṣì ọmọ Nàìjíríà wà lù tẹ́ wà ẹ̀yin náà rí ẹ̀gbẹ́nulẹ̀ ẹ̀gbẹ́nu ọkọ́ ẹ̀ mọ̀ye Nigerian pastors tó ti sáko tó ń sábà ìkiri nílò òyìnbó tó ń béèrè pé bọ̀lẹ̀ ti rówó tí ò lè ṣàkáǹtì imagine kí pastor bá lè ṣe àkáǹtì owó ó dẹ̀ ní òun ni righteous man how is that possible? Can we honestly ask ourselves that or can we say it as a matter of fact that Christianity is spreading worldwide? Ṣáà lè sọ tọkàn wa ní dáwà lẹ́bi pé ẹ̀sìn Kristi ó ń gbọ́rẹ̀ gidi sí káàkiri àgbáyé àbọ̀ close down sí Christianity ti di endangered species. Àwọn pásítọ̀ gan ready láti ní ìjọ tó máa endure wọ́n fẹ́ jẹ́ tí wọ́n kàn dẹ̀ lọ ni. Is this how we continue? Abẹ́rẹ́ ẹ̀gbọ́n ti Fílípì orí kẹta ẹsẹ̀ kọkàndínlógún sọ ní Philippians chapter 3 verse 19 ó ní ìgbẹ̀yìn wọn ní ìparun ikùn wọn ní Ọlọ́run wọ́n sì ń ṣògo nínú ìtìjú wọn àwọn ẹni tí ń tọ́jú ohun ti ayé yìí ẹ̀rí wọ́n ṣògo wọ́n ní whose end is destruction whose God is their belly and whose glory is in their shame who set their mind on earthly things wọ́n ṣògo nínú ìtìjú wọn ẹ̀gbọ́n táwọn ẹni pé yẹn ṣògo nínú ìtìjú ni wọ́n mú yàn pé pastor ṣẹ́yìn lẹ fún ọmọ school yìí lóyún tó jọ máa kọrin yín ẹni yes àbí kílẹ̀ bẹ́ẹ̀ kí n ṣe gbàtí mo wà nínú ilé tó náà dẹ́ ń fi tó ń wọ crazy nika tó ń wọ kíníkan tó ń yìdí níwájú mi ẹ̀gbọ́n ń ṣògo nínú orí burúkú bẹ́ẹ̀ ni majority ọ̀pọ̀lọpọ̀ àwọn pastors wa ṣe ń ṣe they are saying things that doesn't make sense sometimes ẹ̀rí lẹ́nu jọ́ mẹ́ta yìí somebody I have a visitor in the office. The person came to me with a magazine. Only person mo ní kí n gbà. Mo ní magazine àtijọ́ olele. Ó ní kí n ṣá gbà. Mo ní kí ló wà ńbẹ̀. Ó ní prediction àwọn pastor yín bó ìsọ̀rọ̀ ni ó ní prediction àwọn pastor yín ní ìparí oṣù ọdún tó kọjá
nípa 2020 oníkì máa kà mọ́ ẹ̀yin náà lẹ́ẹ̀ka ó máa dùn lẹ́nu yín láti kà torí ẹ ti kà tẹ́lẹ̀ all of them ọlọ́run fún aláìlá láti máa torí àní kankan sí pẹ̀lú wọn all of them all the mega pastors in Nigeria pátá òun ni wọ́n sọ àsọtẹ́lẹ̀ wọn for the 2020 ẹ̀mọ́ tọ́lọ́run tí wọ́n rí ọlọ́run tí wọ́n rí pé in 2020 ẹnìkan tẹ̀sán ó ní 2020 ló máa jẹ́ ọdún tí owó máa pọ̀ jù lọ́wọ́ àwọn Nàìjíríà ó lọ fi hàn bẹ́ẹ̀ ó ní ẹlòmíà máa yin ọlọ́run ṣáá ni ẹni tó ń gbé magazine yẹn wá yẹn ọ̀rọ̀ tá a sọ ní crossover service tá a ṣe online ní December 31st of 2019 wọ January 1 of 2020 ẹni yẹn list yẹ báyìí ó mú dání ó tún ṣí péjì yẹn sọ́dọ̀ ẹlòmíì ó lẹ́ni yẹn sọ pé ọlọ́run sọ pé ọdún yìí ni ọdún àwọn kìrìsìtẹ́nì pé ṣọ́ọ̀ṣì a máa kún àkúnfàyà ni ní 2020 tẹ́yìn náà bá wò ó ẹgbẹ́ nǹkan mú tààkọ́ yẹn ipe owó yẹn máa pọ̀ débi pé náà ṣé ẹni yẹn ń ṣaná ni ṣé ọlọ́run ló bá sọ bẹ́ẹ̀ yẹn kò lè possible ọlọ́run ò lè sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn kó wá fèlì tó kẹ́ni yẹn wá fèlì tó tálẹ̀ ẹgbẹ́ ẹ̀yin kìrìsìtẹ́nì Nàìjíríà ọlọ́run sọ blessing gan débi pé owó yẹn ti pọ̀ jù ẹ̀rí ẹni tó kún àwọn ó ní èrò a máa pọ̀ ní ṣọ́ọ̀ṣì ní àkúnfàyà ẹbẹ̀ lọ́wọ́ pásọ̀ gbọ́ ọ̀sẹ̀ mélòó náà fi ti ṣọ́ọ̀ṣì yín pa àwọn mẹ́rin èrò ló kún bẹ́ẹ̀ ibò lẹ́yìn ìgbà tí wọ́n lift lockdown gan ní Èkó táwa wáyé àwọn ṣọ́ọ̀ṣì mi ò tí ì recover membership wọn padà àwọn ìran àgàmúra gbogbo àwọn magazine yẹn mega pastors ní Nàìjíríà ló sọ none of them ló pass they failed woefully ẹni wọ́n sọ wọ́n níṣẹ́ rántí pé sọ pé ntaari 2019 pé ọlọ́run sọ pé òun máa tú àṣẹ àwọn pásítọ̀ pé kékeré nìyẹn 2020 máa yàtọ̀ pé ọlọ́run kan máa yẹ̀yẹ́ wọn ẹni yẹn kọ ọ̀rọ̀ yẹn word for word èmi kan ti gbàgbé ó ní nǹkan tẹ́ sọ fún wa nìyẹn ó lè wá ní in spite of ọdún yìí máa jẹ́ ọdún year of praise fún ó ní nǹkan tó bá àwọn lẹ́nu gbogbo àwọn kan tí mo sọ ni pé ó ní mo ní sọ pé ẹ̀mí ọlọ́run sọ wípé bí èèyàn bá ṣe súnmọ́ ọlọ́run tó 2020 ló ṣe máa gbádùn ẹ̀ tó oníṣẹ́ mi rí báyìí oníṣẹ́ mi rí ayé òun báyìí pé òun wá pinnu pé òun wá súnmọ́ ọlọ́run yẹn gan ó ló dẹ̀ rí bẹ́ẹ̀ ó ní oh God mo ṣe ní láàánú torí pé owó yẹn ni ọpọlọ wọn wà tó wọn ti commercialize ìrere so òun ò ní ẹni tí mo bá àwọn implication márùn tó wọn tẹ̀lé ó ní mo ṣàlàyé nínú ẹ̀kọ́ yìí ẹ̀yin ọmọ ọlọ́run this is the high time kí èmi àti ká wọ ọlọ́run rí ọlọ́run ò jìnnà ó ní lárọ̀wọ́ tó wà ọwọ́ kó wa ló wá kù sí báyìí pé this is our time to serve God ẹlòmíà máa bẹ̀rù ènìyàn lásán mo sọ mọ́ mi ẹ̀mú ní à ṣé bẹ́ẹ̀ tẹ̀lé fẹ́ kó chọ́ọ̀chì yín ni kẹwọn ìjọ tó ní lárí lọ àwọn ní à pẹ̀tẹ́ pé àwọn pásítọ̀ wa ìpè náà ṣẹ́ lójoojúmọ́ tó bá kó ṣọ́ọ̀ṣì wọn tó bá mú oore lọ síbò míì ayé ẹ̀ máa bàjẹ́ ni mo ní ti ẹ̀bẹ́ ìgan lẹ̀ mọ̀kàn tẹ̀ ń ṣe ọlọ́run sọ fún yín pé ayé yín máa da tẹ bá kú bẹ́ẹ̀ ẹ̀yin sọ pé ẹnìkan sọ pé ẹ̀rí we have to take the decision now pé àsìkò tó láti fi èèyàn lẹ̀ ní mo fẹ́ sìn àsìkò tó láti sìn ọlọ́run nìkan mọ̀kàn tí Apostle Paul tó gba Pastor Titus níyànjú nínú ìwé Titus orí kìíní ẹsẹ̀ 11 Titus chapter 1 verse 11 ó gbà níyànjú ó ní o gbọ́dọ̀ pa wọn lẹ́nu mọ́ nítorí pé wọ́n pa agbo ọlọ́run run nípasẹ̀ àwọn ẹ̀kọ́ tí kò jẹ́ èyí tí wọ́n kọ́ ni tí kò àwọn ẹ̀kọ́ tí ò yẹ kán tiẹ̀ máa kọ́yàn èyí ni wọ́n ń ṣe fún èrè àìṣòdodo because of dishonest gain àwọn ẹ̀kọ́ tí ò relevant ẹ̀rí nínú àwọn christian tàṣọ lẹ́ẹ̀kan yẹn wọ́n á mú ìgbàgbọ́ àwọn èèyàn kúrò nínú Jésù wọ́n wá fi ìgbàgbọ́ wọn sínú òróró àní pásọ̀ Nàìjíríà kan ó dẹ̀ na ìgò òróró sókè oníṣẹ́ rí òróró yìí this bottle of oil ó ní oil ló wà nú ẹ o oníṣẹ́ bẹ́ẹ̀ ń wo oil yẹn ó ní the spirit of God ó ní the spirit of God enter into the oil so tó bá ti lóyún tó bá mú you are drinking the spirit of God is that even biblical it does even make sense ẹlòmí amú mantu dání bá ní ó ní orí òkè mẹ́jọ ló ń ti gbàdúrà òun dẹ̀ kó wòlíì mẹ́jọ dání wọ́n ti fàṣẹ sí débi pé tó bá ti wà nínú ilé ẹ they will tell you that faith in God is not relevant. Apostle Paul wá sọ fún Títù pé tó bá ti dé ẹ̀ka ìjọ ẹ o gbọ́dọ̀ máa pa wọ́n lẹ́nu mọ́ ni
ẹ̀jẹ̀ apá àwọn arábí lẹ́nu mọ́ káyé wá lè dáa tọ́ máa sọ pé ní Jesus name ẹ má jẹ́ àṣẹ ṣàmíwò náà ẹ má tẹ̀ ṣàmíwò ẹlòmíì ti ra ìwé àdúrà ẹ̀mí ẹ̀ ti fẹ́ bọ́ prayer book ni new edition prayer book another edition prayer book another edition síbẹ̀ náà kò sí new edition ní ayé ẹ̀ ẹlòmíì ti ṣe deliverance débi pé in fact tó bá jẹ́ pé orúkọ ẹnìkan ló jẹ́ deliverance ni á ti bínú fàyélẹ̀ fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ẹlòmíì ti gbàwẹ̀ débi pé òun gan fúnra ẹ̀ gan kò tiẹ̀ dára ẹ̀ mọ̀ gan mọ́ tó bá wọ rẹ̀ nu glass bẹ́ẹ̀ ni mo sọ fún yín á wọ rẹ̀ nu glass pé who is this ẹlòmíì gan ó ti di kí ló ti ń pè ó ti di ojú òbẹ̀rù tó bá àwọn ọmọ kò gbọdọ̀ rẹ́ níbi táwọn ọmọdé bá wà wọ́n sá lọ ó ti gbàwẹ̀ ẹ̀mí ẹ̀ ti fẹ́ bọ́ ṣé bó ṣe le tó nìyẹn ni ṣé ìsìn Ọlọ́run ṣe rí nìyẹn ni ta la fi jọ báyìí nínú Bíbélì ẹni bàdí tẹ́bá tó wá lẹ̀ tẹ́ wá criticize ẹlòmíì wọ́n wá bẹ̀rẹ̀ sí threatening àwọn èèyàn wọ́n threatening ẹlòmíì débi pé òun gan máa bá búrúburú láti òkú ọ̀la ló máa kú ẹni tó pé wọ́n ti sọ̀rọ̀ àwọn di Ọlọ́run kalẹ̀ èèyàn ọmọ Ọlọ́run mo gbàdúrà pé Ọlọ́run á fún yín ní orí ọ̀fẹ́ láti mọ ọ̀nà Ọlọ́run á fún yín ní orí ọ̀fẹ́ láti ní òye Ọlọ́run á fún yín ní orí ọ̀fẹ́ láti gbé ìgbésẹ̀ láti sin Ọlọ́run tòótọ́ ẹni àsìkò ti tó kẹ́ fìjọ́lẹ̀ fún níjọ kẹ́ wá Ọlọ́run rí àsìkò ti tó kẹ́ fi pásọ̀ lẹ̀ fáwọn ọmọ ẹ̀ kẹ́ wá Ọlọ́run rí àsìkò ti tó kẹ́ ní ìbáṣepọ̀ tó dánmọ́ràn pẹ̀lú Ọlọ́run kẹ́ kúnlẹ̀ ẹ̀rí àwọn èèyàn wa akọ́ bẹ́ẹ̀ ṣe lè ní pẹpẹ nínú ilé yín àwọn tó dẹ̀ ní pẹpẹ yẹn nínú ilé wọn wọ́n dẹ̀ képe Ọlọ́run lọ́ọ̀dẹ̀ dá wọn lóhùn ẹ̀rí going to church ìpéjọpọ̀ ara ni bí o sọ pé ká má kọ ìpéjọpọ̀ ara yẹn sílẹ̀ ṣùgbọ́n tó bá dé ìpéjọpọ̀ tó wá rí pé àwọn yóò lè mú ayé ẹ̀ dàgbà wá ìpéjọpọ̀ míì lọ kí ló ti like mind ló ṣe parapọ̀ pé ẹ jẹ́ ká máa pàdé ilé ẹni báyìí inú ilé ní church ti bẹ̀rẹ̀ ní Bíbélì house fellowship náà fi bẹ̀rẹ̀ then ti like mind bá dẹ̀ bẹ̀rẹ̀ house fellowship they can grow as a church kíkọ́ tó pé kí ẹ máa ẹlòmíì ti lọ church èyí tẹ́lẹ̀ bá ní ìṣòro báyìí tá a bá ti gbàdúrà sí a kàn ní pé ìṣòro yẹn gan ò tó nǹkan solution tó wá kiri yẹn òun ló dákún ayé amẹ́ ibi church mi rẹ̀ ti lọ ẹlòmíì at least church débi pé yà á béèrè pé kí lẹ́ni wá kiri náà torí Ọlọ́run mo gbàdúrà pé Ọlọ́run á ṣàánú fún yín mo gbàdúrà pé Jésù tó ń jẹ́ ọ̀nà á la ọ̀nà fún yín mo dẹ̀ gbàdúrà fún ìmọ̀ ọgbọ́n àti òye nínú ọ̀rọ̀ Ọlọ́run kẹ́lẹ̀ bẹ́ẹ̀ ṣe máa gbé ayé yín Ọlọ́run àrùn ìlú ẹ jẹ́ ká gbàdúrà Ọlọ́run wa dúpẹ́ lọ́yìn fún oore ọ̀fẹ́ mi tẹ̀tù fún wa ayìn yín torí pé ṣe torí pé àná ìdúró láíláí Jésù ló ẹgbà ọpẹ́ wa bàbá nínú ẹ̀kọ́ yìí agbára táwọn fi gbé ìgbésẹ̀ láti sìn ní tòótọ́ àti ní òdodo Ọlọ́run àfi fún wa àwọn èèyàn Ọlọ́run ògo ni fún Ọlọ́run lókè ọ̀run ní orúkọ Jésù Kristi Olúwa wa àmín orúkọ Jésù Kristi Olúwa wa ìfẹ́ mọ́ ti Ọlọ́run dàpọ̀ tẹ̀ mọ́ kó máa bá wa lọ Ọlọ́run kó ṣàánú wa títí ìgbà míì tá a tún kọ́ ẹ̀kọ́ yìí lórúkọ Jésù ayé wa dáa jù báyìí lọ ní orúkọ Jésù Kristi Olúwa wa àmín. Praise the Lord. Hallelujah. Thank you and God bless you.